ईद मुबारक ईद ईद मुबारक ईद أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. Le sermon de ce jour sera essentiellement basé sur le sermon de sa sainteté Hadrat Khalifatul Masih Al-Khamis Ayadaullah Ta'ala Bilansil Aziz, délivré le 14 mai 2021 à l'occasion de la prière de Eid al-Fitr. Dúpẹ́ fún Ọlọ́run ọba tí ó fún wa ní ìyọ̀dá láti wá ní òní láti wá dúpẹ́ fún Ọlọ́run ọba. Èyí tí a fi ṣe ìrántí fún wa ní òní náà ni útúbà ti Uzu tó ṣe ní oṣù karùn-ún ọdún kẹrin sẹ́yìn ní ọjọ́ Eid tí a ń ṣe ní òní. Sa sainteté déclara que par la grâce d'Allah subhanahu wa ta'ala, après avoir traversé le mois béni de Ramadan, Allah, dans son infinie grâce, nous a permis d'assister au jour de la fête de Eid. Uzu wa ń sọ fún wa pé a dúpẹ́ fọ́lọ́run ọba tó jẹ́ pé ó gbà wá ní ìyọ̀dá, ó fún wa lálàáfíà, ó fún wa ní ẹ̀mí ìyè láti fi wọnú oṣù Ramadan ní ìbẹ̀rẹ̀ títí fi dé ìparí. Ọlọ́run ọba náà lọ́ba tó yọ̀dá fún wa ní òní ń pé kí a wá láti wá kí ìdí ti ọdún ìbá yìí ní ìgbà tí ń sọ̀rọ̀ lọ́dún kẹrin sẹ́yìn. Sa sainteté nous posa la question de savoir, mais est-ce le seul but de notre traversée du mois de Ramadan? Est-ce le seul but de notre traversée du mois de Ramadan, le simple fait de célébrer la Eid? Uzu wa ní kábíra léèrè ń pé ṣé ìdí pàtàkì tó jẹ́ pé a fi gba àwẹ̀ 30 ọjọ́ àbí 30 ó dín kan náà ní pé èrò ọkàn tiwa ní pé káwá yìí ní pé káwá kí ìrun yìí ṣé bẹ́ẹ̀ ni bí àbí pé nítorí nǹkan míì nítorí àwọn nǹkan tí Ọlọ́run bá ní ká ṣe ní oṣù náà ló fà á láti wá dúpẹ́ fún Ọlọ́run bá ní òní ní ọjọ́ yìí. Sa sainteté posa la question suivante de savoir, jeûner un mois et le célébrer à la fin. Jeûner un mois et le célébrer à la fin. Òṣòwò ní ká bèèrè léèrè ibi wá gbé ká gba àwẹ̀ fún oṣù kan ká wá dúpẹ́ ká wá fi ọjọ́ kan fi wá kírun yìí dìbí ká bèèrè wá léèrè bẹ́ẹ̀. En réalité, nous ne pourrons récolter les véritables bienfaits de cette grâce divine que si nous comprenons véritablement le but du Ramadan et de la Eid. Òṣòwò à ń sọ fún wa pé sẹ́ a lè rí àǹfààní àfi tó jẹ́ pé a bá gbọ́ àgbọ́yé àwọn ìdí pàtàkì tó jẹ́ pé a fi gba àwẹ̀ oṣù kan gbáko tá a fi wá ń ṣe ọdún ní òní. Tá a bá ní ìmọ̀ nípa nǹkan tó jẹ́ pé a gbé oṣù kan fi ṣe ká mọ̀ pé a kàn fẹ́ fi pa lásán àti kó aṣọ wọ̀ àwa sọ pé à ń kírun ni. Si nous nous sommes véritablement réformés et avons développé de bonnes habitudes pendant le mois béni de Ramadan, celles-ci devraient être clairement visibles après 30 jours. Òṣù wa ń sọ fún wa pé sẹ́ tó bá jẹ́ pé ní òdodo a mú àwọn ọ̀rọ̀ Ọlọ́run ọba àti tòjíṣẹ́ ńlá Muhammad sallam a mú un lò nínú oṣù náà ní ìgbà tó bá di ọjọ́ ọdún ó yẹ ká rí kàánú lára wa ká rí kàánú wa ipe lódodo
agbààwẹ̀ ní tọkàntọkàn pẹ̀lú àwọn májẹ̀mú tó so mọ́ àwẹ̀ gbígbà. D'un mois de Ramadan à un autre, nous devons continuer à mettre en pratique les bonnes habitudes acquises pendant ce mois de Ramadan. Ó yẹ pé Ramadan tí a dé ìkọ́ yìí fi di Ramadan mi, ó yẹ pé àwọn ìwà rere, àwọn iṣẹ́ rere, àwọn nǹkan dáadáa tá a gbé ṣe, à ń kí tájú ni, à ń dírágò kan bẹ lọ́wọ́n bá ní. Ó yẹ pé tí ìgbà tí Ramadan bá lọ, àwọn nǹkan dáadáa tá a ṣe ní oṣù náà, ó yẹ pé kí wọ́n máa rí kà lára wa títí fi di Ramadan mi ni. Kó má jẹ́ pé ní ìgbà tí Ramadan lọ, gbogbo àwọn nǹkan dáadáa tá a ṣe nú ẹ̀ àgbékalẹ̀ àfikọ́ òkìrí pé Ramadan ti lọ. Ce n'est qu'alors que nous pourrons bénéficier des véritables bienfaits du mois de Ramadan. Tó bá wá jẹ́ pé gbogbo iṣẹ́ rere tá a ṣe ní oṣù náà, àwọn ìbádà tá a ṣe nú ẹ̀, a tún wá tẹ̀síwájú ní ìgbà tí Ramadan lọ. Ìgbà yìí náà láwa rí ẹ̀san rere, ẹ̀san tó jẹ́ pé Ọlọ́run bá ṣèlérí rẹ̀, ìpè ẹni tó jẹ́ pé ó bá gba àwẹ̀ Ramadan tó gbà pẹ̀lú ọkọ̀ kankan tó sì wá gbẹ̀ pẹ̀lú àwọn májẹ̀mú tó wà nú ẹsẹ̀, ìgbà náà láwa rí àwọn àǹfààní tó jẹ́ pé Ọlọ́run bá ó fi ṣìkẹ́ ìṣó Ramadan. Nous avons par la grâce de Dieu la chance d'avoir accepté l'imam de l'époque. Àwa ń dúpẹ́ fún Ọlọ́run ọba, àwa ọmọ ìjọ Mùsùlùmí Ahmadiyya à ń dúpẹ́ fọ́lọ́run pé Ọlọ́run ọba sẹ́ ó kó wa ní làákàyè, ó fún wa ní ẹ̀mí ìyè láti fi mọ ìmáàmù àsìkò tiwa. Qui nous a guidés sur la voie tracée par Allah et par notre bien-aimé prophète Mohammed Mustafa sallallahu ta'ala alayhi wa sallam. A rí pé àwa tó jẹ́ pé agbàfà fún Imam Mahdi alayhi salatu wa salam, tá agbàfà fún, a rí pé àwa ní aṣoríire jù, àwa ní agbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run ọba àti òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam lẹ́nu. Si Allah et son noble messager ne nous avaient pas demandé de l'accepter, nous ne l'aurions pas accepté. Tí Ọlọ́run ọba àti òjíṣẹ́ rẹ̀, òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tó bá pa wá ní àṣẹ ń pé ní ìgbàkígbà tẹ bá gbọ́ ìró ń pé Màdínà dé, ẹ taratara kẹ lọ gba kẹ sì gba bàyàtì lọ́wọ́ ẹ̀. Nítorí náà àṣẹ tọ́lọ́run ọba ni, ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam sì ni. C'est en suivant cette guidance que nous pourrons rendre justice à notre culte, à notre adoration et accomplir les commandements d'Allah subhanahu wa ta'ala. A rí pé gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam sọ, ó ní tí ẹ bá gba ìmáàmù àsìkò yín gbọ́, àsìkò náà lẹ́jẹ́ olódodo ènìyàn, lẹ́jọ́ adájọ́ rere, ẹ sì wá jẹ́ oní ìwà ọ̀tún tó jẹ́ pé gbogbo nǹkan tó jẹ́ pé ó so mẹ́sìn yóò wá jẹ́ ìrọ̀rùn fún yín. Le Messie promis, alayhi salatu wassalam, nous a clairement indiqué que son avènement visait deux objectifs principaux. Premier objectif, aider les gens à reconnaître Allah et à s'acquitter de leurs devoirs envers lui. Àkọ́kọ́, Ọlọ́run ọba, òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ó sọ pé Le Messie promis, alayhi salatu wassalam, Mahdi alayhi salatu wa salam, ó sọ pé ìdí pàtàkì méjì náà lọ́lọ́run fi ṣe ránṣẹ́. Àkọ́kọ́, òun ní pé ká máa rírì Ọlọ́run ọba. Tá a bá máa rírì Ọlọ́run ọba, gbogbo nǹkan tí Ọlọ́run ọba sọ pé ká ṣe tó wà ní Al-Qur'ani, tá a bá tẹ̀lé, á rí ìgbàlà. second objectif de l'avènement du Messie promis, alayhi salatu wassalam, c'est les aider à reconnaître leurs droits envers leurs semblables, c'est-à-dire nos semblables, les créatures d'Allah subhanahu wa ta'ala. Òun ní pé ó yẹ kí àwa tí a gba Mahdi alayhi salatu wa salam ká mọ ẹ̀tọ́ wa, ká sì mọ ẹ̀tọ́ àwọn ọmọ ìyá wa tó jẹ́ alábàágbé wa ni àbí èyí tá ìlú tá ń gbé, ká ṣe ẹ̀tọ́ wọn fún wọn, ká sì hùwà tó dáa sí wọn ní òrèkóòrè ní ìgbàkúgbà. Quand le Messie promis, alayhi salatu wassalam, parle de semblables, il ne parle pas uniquement des musulmans, il parle de l'humanité. Ní ìgbà tí Imam Mahdi ó sọ pé ẹ ṣe ẹ̀tọ́, ẹ ṣe dáadáa fáwọn ọmọ ìyá yín, kò í ṣe àwọn mùsùlùmí nìkan o, ó ní gbogbo àgbáńlá ayé, ó jẹ́ mùsùlùmí, kò jẹ́ mùsùlùmí, èyí tó bá jẹ́ ẹ̀tọ́ ẹ̀ ẹ fi fún, èyí tó bá sì jẹ́ ìwà rere ẹ hu ìwà rere sí, kẹ́yìn fi hàn pé olùgbàgbọ́ òdodo ẹ tẹ̀lé ìmáàmù àsìkò yín, ẹ sì gbọ́ràn sójíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam, ẹ gbọ́ràn sí lẹ́nu. Le Messie promis, alayhi salatu wassalam, dit ailleurs que si votre père de compassion
concerne uniquement les gens de votre groupe ethnique ou bien les gens de votre race, vous n'êtes pas compatissant, vous n'êtes pas miséricordieux. Màdí alayhi salatu wa salam, ó ní òun sọ fún yín tó bá jẹ́ pé ẹ̀tọ́ ṣíṣe ìwà dáadáa ẹ̀ ń kù sí ilé yín àwọn ẹbí yín nìkan ni àbí àwọn tó jẹ́ ìran yín ni ẹ mọ̀ pé ẹ̀yin ṣe olùpàgọ́ òdodo nítorí pé wọ́n rán òun wá Ọlọ́run bá rán òun wá nígbà kí ni sẹ́ kóun wá fi ẹ̀mí ìyè ẹ̀mí dáadáa ìwà dáadáa fi hàn sí gbogbo àgbáńlá ayé ni ó jẹ́ mùsùlùmí kò jẹ́ mùsùlùmí àwa láti ṣe ẹ̀tọ́ tiwa sí ó jẹ́ mùsùlùmí o kò jẹ́ mùsùlùmí o aláti fi ìwà rere fi hàn sí àwọn tá à ń bá gbé ládùúgbò ni nínú ìlú ni wọ́n láti máa ń pé àwọn eléyìí báyìí wọ́n yàtọ̀ inú gbígbọ́ Ọlọ́run bá gbọ́ wọ́n yàtọ̀ inú ìwà ìgbé àtẹ̀lé òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Dans le Saint-Coran, Allah utilise une expression, Sibarat Allah, la couleur d'Allah, l'image d'Allah. Nous devons refléter en nous les attributs d'Allah. Allah est Rahman envers l'humanité tout entière. Pourquoi nous privons les autres de notre miséricorde quand Allah ne leur prive pas de sa miséricorde? Ọlọ́run bá ń sọ sẹ́ ipò òun ni ọba àjọkẹ́ ayé owó òun yọ ọ̀yàn kan kù tí òun ọjọ́ bá yọ ẹ̀rín pé òun náà kò yọ sílẹ̀ àwọn olùgbàgbọ́ òdodo nìkan yóò yọ sí gbogbo àgbáńlá ayé ni bẹ́ẹ̀ náà ni àwa náà tá a pera ní mùsùlùmí òdodo tá a ti gbàfà fún ìmáàmù àsìkò wa ó yẹ pé ká má ṣe ìyàtọ̀ ká má fi ààlà sí pé eléyìí báyìí ẹlẹ́sìn kan náà ni mí ọmọ ìyá mi nínú ẹ̀sìn mo láti ṣe dáadáa sí Màdí alayhi salam ó sọ pé wọn àrà òun sí wọn àrà òun bẹ́ẹ̀ wọ́n rà òun pé kóun wá gbé iṣẹ́ rere ṣe fún gbogbo àwọn ẹ̀dá tí Ọlọ́run bá dànù ìkan tó ní pé Ọlọ́run bá fi gbẹ̀mù dìde lásìkò tá a wà yìí náà ni. Prenons seulement l'exemple de notre communauté. Si ceux qui sont un peu nantis regardaient un peu les nécessités parmi au sein de la communauté, je pense que la communauté se portera beaucoup mieux. Amir wọn sọ pé ní àpẹẹrẹ tí a bá mú ìjọ mùsùlùmí Ahmadiyya àwọn tá a pera ní ọmọlẹ́yìn Màdí alayhi salatu wasalam tá a gbàfà fún ìmáàmù àsìkò wa tó bá jẹ́ pé àwọn ẹni tó jẹ́ pé Ọlọ́run ọba jogún ìkẹ́ ẹ̀ fún ìkẹ́ tó Ọlọ́run ọba kó sí wa lọ́dọ̀ ipò òun fi ṣọ́ wa ni tó bá jẹ́ pé a bá mú nú ẹ̀ tá a mú díẹ̀ nú ẹ̀ tá a fi ń wo àwọn ọmọ ìyá wa tó jẹ́ pé kù díẹ̀ káàtó fún a rí i pé ìjọ wa àlàáfíà wà nù jọ ìfẹ́ wà nù jọ aṣọwọ́pọ̀ yóò wà nù jọ. Tels sont les sens de l'islam et le but de nos vies, dit le Messie premier alayhi salatu wasalam. Màdí alayhi salatu wasalam wọ́n sọ fún wa pé ìdí pàtàkì tọ́lọ́run bá fi dá wa náà nìyí. Le but du Ramadan est de s'efforcer d'accomplir ces deux objectifs. A rí i pé Ramadan tó jẹ́ pé àgbà wa lọ yìí ìdí pàtàkì tó jẹ́ pé a lè fi rí àǹfààní Ramadan tàgbà wa lọ náà ní pé à ń ṣe agbọ́ Ọlọ́run ọba gbọ́ a sì ń tẹ̀lé àwọn òfin Ọlọ́run ọba pẹ̀lú àwọn ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallam lákọ̀ọ́kọ́ a sì wá ń ṣe dáadáa fáwọn ọmọ ìyá wa à ń ṣe dáadáa fáwọn àdúgbò wa à ń ṣe dáadáa fún gbogbo àgbáńlá ayé tí a bá nífẹ̀ẹ́ tí ìfẹ́ bá wà láàrin wa lóòótọ́ ìgbà náà lásán pé lódodo àgbàwẹ̀ Ramadan Ọlọ́run ọba sì gbà sí bàdà fún wa. La sainteté déclare que les véritables bienfaits du Ramadan ne seront reconnus que lorsqu'un véritable changement sera apporté en chacun de nous. A rí i pé a lè rí àǹfààní Ramadan a lè rí ládá tó wà ní oṣù Ramadan àyàfi tó jẹ́ pé ní ìgbà tí Ramadan lọ àwọn ìwà rere tí a kù ní oṣù náà àwọn iṣẹ́ rere tí a mú ṣe ní oṣù náà lẹ́yìn Ramadan wọ́n tún ń bá àwọn ìwà yẹn lọ́wọ́ wa kò í ṣe ní ìgbà tí Ramadan kágbálẹ̀ gbogbo nǹkan dáadáa tá a gbé ṣe ní oṣù náà à ń dìde lóru à ń yan náfìlà à ń ṣe ìjùsílẹ̀ à ń yan náfìlà ní àìmọye ìgbà à ń pe Ọlọ́run ọba tí a bá wá gbé kalẹ̀ ká mọ̀ pé Ramadan náà kò wúlò fún wa kò ṣe àǹfààní kan lára wa ó dàgẹ́ bí pé adamisẹ́yìn pẹ́pẹ́yẹ omi náà ṣàdánù lásán ni a kàn fẹ́ bí parun lásán ni o. De plus, on ne reconnaîtra le véritable bonheur de la Eid que lorsque ces changements s'ancreront durablement
dans notre vie. àwọn rí pé ní ìgbà tó jẹ́ pé olúkúlùkù wa àwọn inú àpótí wa àwọn èyí tó dáa jù nú aṣọ wa àwọ̀ àfiwábí ní ìgbà tá a wá bí aláàfin wa kírun yìí ní ìgbà tá a bá kírun yìí náà tá a dìde tó jẹ́ pé àwọn ìwà rere kan kò kún ìdíjọ́ pé àwa kì í àbí àwọn iṣẹ́ rere kan kò sínú nǹkan tó jẹ́ pé lẹ́yìn yìí di báyìí a kàn kó aṣọ wọ̀ a kàn wá ni a rí i pé ọgbọ̀n ọjọ́ àbí ọgbọ̀n ọdún kan tó jẹ́ pé àfìgbàwẹ̀ yìí a rí i pé àǹfààní kan ò sínú ẹ̀ fún wa a rí àǹfààní kan kó nu oṣù náà. Donc nous poser la question de savoir la célébration de la Eid pour chacun de nous se résume à quoi? Manger des mets succulents, porter de beaux vêtements. Quel mets avons-nous mangé hier que nous n'allons pas quel mets allons-nous manger aujourd'hui que nous n'avons pas déjà mangé hier? Ou quels vêtements portons-nous aujourd'hui que de milliers de personnes n'ont pas porté hier ou que nous-mêmes nous n'avons pas porté hier? Ó yẹ kó lúkúlùkù bí wa léèrè ìgbé ọdún tí àjọ tàwa ṣe lónìí kí ni ẹ̀kọ́ tàrí kọ́nú ẹ̀ ṣé ń pé kí àwẹ̀ Ramadan kí oṣù Ramadan kó tètè parí káwọ aṣọ tó da káwọ bàtà tó da káwọ yídì káwọ kírun tabakọ yídì káwọ lọlé àti ṣe oúnjẹ oríṣiríṣi kalẹ̀ àmì ní kábíyà wa léèrè oúnjẹ tí a fẹ́ jẹ ní òní ṣé àti ìjẹ́rìí ni ó yẹ kí oníkàkú bí wa léèrè oúnjẹ èyíkéyìí tó ń palẹ̀ gbé kalẹ̀ àti jẹ́rìí aṣọ èyíkéyìí ta wọ̀ lónìí tí èyí tí a bá wò àwọn ẹlòmíì wọ̀ yìí tó da ju tiwa lọ ṣé náà ni ọdún yìí táwa ṣe ni àbí pé àwa ṣọdún yìí pẹ̀lú ìpayọ̀ ọlọ́run ọba àwa ṣọdún yìí láti dúpẹ́ fún ọlọ́run pé ọlọ́run ọba oṣù kan tó jẹ́ pé ó fún mi yìí tí mo fi ṣe ìbádà yìí lẹ́yìn oṣù náà wọ ọlọ́run ọba jẹ́ kí n máa tẹ̀síwájú inú dáadáa ṣíṣe jẹ́ kí n máa tẹ̀síwájú inú oore ṣíṣe jẹ́ kí n máa tẹ̀síwájú nínú ìbádà ṣíṣe náà ni àǹfààní tó wà nù yíìdì tó ń gbé àwa kìlọ̀ ní o tí àbá kí àwọn àbá bí àwọn léèrè ní àwọn gbólóhùn yẹn á rí i pé àkàwá bí àwa ṣeré ni àwa ṣe sport ni. Les compagnons du Saint Prophète Mohammed sallallahu alayhi wa sallam étaient des pauvres. À peine ils trouvaient des vêtements à porter. Certains d'entre eux n'avaient qu'un seul vêtement ou deux vêtements. Il suffisait de laver un vêtement, de le sécher et le lendemain de le porter. Mais regardez le niveau de leur foi comparativement au nôtre, qu'Allah a pourvu. Leur niveau de foi est incomparable au nôtre. Ça, c'est comme le jour et la nuit. Ils n'avaient rien. Parfois, ils n'avaient rien à se mettre sous la langue. Mais leur niveau d'adoration dépasse de loin ce que nous accomplissons aujourd'hui. Ó yẹ pé àwa tá wà ń bì tá à ń gbọ́ útúbà tí ò ní ó yẹ ká wo àsìkò òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam àwọn ọmọ lẹ́yìn òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam á rí i pé wọ́n tálíkà ọ̀pọ̀ nù wọn náà ni wọn ní kankan àwọn ẹlòmíì èyí tán ní inú gbogbo ìgbésí ayé wọn wọn àníjọ òwú méjì lọ tó jẹ́ pé wọ́n máa fọ̀kan wọ́n máa ń wọ̀kan àwọn ẹlòmíì wà tó jẹ́ pé ọ̀kan náà ni wọ́n ní tó jẹ́ pé ní ìgbà tí wọ́n bá fọ ẹ̀wù náà wọ́n wàá hòhò tẹ́wù náà fi gbẹ tí wọ́n bá fọ ṣòkòtò wọ́n lọ sọmọdì ni àwa ní òní káwòrán wa ká sì bìrà wa léèrè ǹjẹ́ ìgbàgbọ́ tí àwa ní lónìí pẹ̀lú oore tí Ọlọ́run bá ṣe fún wa lónìí ǹjẹ́ oore tiwa ǹjẹ́ kò ju ti àwọn ọmọlẹ́yìn òjíṣẹ́ ọmọlá sam lọ ǹjẹ́ ìgbàgbọ́ wa bí tí nǹkan tọ́lọ́run ṣe fún wa ǹjẹ́ ìgbàgbọ́ wa lékún ǹjẹ́ ìgbàgbọ́ tiwa ó tó díẹ̀ inú ìgbàgbọ́ táwọn ọmọlẹ́yìn òjíṣẹ́ ọmọlá sam níbí ó yẹ ká bìrà wa léèrè nítorí pé a lè sọ pé a jẹ́ mùsùlùmí òdodo ní ìgbà tó jẹ́ pé àbábá ká máa yẹra wa o ní òrèkóòrè pé ǹjẹ́ nǹkan tí mo ṣe yìí ó wà ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run ọba ǹjẹ́ ó wà ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ òjíṣẹ́ ńlá Muhammad sallam. Une fois, l'épouse du Saint Prophète Mohammed sallallahu alayhi wa sallam, c'était après le décès du Prophète Mohammed sallallahu alayhi wa sallam, elle mangeait du pain et elle s'est mise à pleurer. Et on lui demanda, mais pourquoi est-ce que vous pleurez? Elle dit, à l'époque du Prophète Mohammed sallallahu alayhi wa sallam, il n'y avait pas du pain de cette qualité-là. Ça n'existait pas. Aya òjíṣẹ́ ńlá Muhammad sallam aya kékeré
tá à ń pè ní Aisha kọ́lọ́wọ́n bá kó yọ́nú sí ọjọ́ kan ń jẹ búrẹ́dì ó wá sunkún àwọn ẹni tó wà ní àyíká ẹ̀ wọ́n wá súnmọ́ pé ìwọ ìyá wa kí ni ìdí pàtàkì tó jẹ́ pé òun bu búrẹ́dì sẹ́nu ó sì ń sunkún bí ó ní òun ó sunkún ní ìgbà tí ọkọ mi wà láyé òjíṣẹ́ ńlá Muhammad sallam ṣe rí búrẹ́dì tí mò ń jẹ yìí àjẹwúfẹ́ bẹ́ẹ̀ rẹ̀ nítorí pé búrẹ́dì tí mò ń jẹ yìí tí ẹ bá fi wo búrẹ́dì tí mò ń jẹ ní ìgbà tọkọ mi wà láyé ó dà gágá bí ọ̀sán pẹ̀lú òru ni búrẹ́dì yìí bá iṣẹ́ búrẹ́dì tó jẹ́ pé òun ò gbọ́dọ̀ jẹ ní ìgbà tí ọkọ mi wà láyé ni àmọ́ àsìkò kan bá dé nǹkan ẹ̀ la máa ń ṣe àsìkò tó dé nǹkan ẹ̀ ni mo ń ṣe. Ne pensons pas que parce que nous avons des moyens financiers, de beaux vêtements, etc., de belles maisons, nous sommes aimés par Allah. Non, si le degré d'amour d'Allah d'un homme, c'était de lui donner toutes les richesses de ce monde, le saint prophète Mohammed sallallahu alayhi wa sallam serait de loin plus riche que le monde entier. Il serait de loin plus riche que le monde entier parce que Mohammed sallallahu alayhi wa sallam est le bien-aimé d'Allah. Malgré cela, il était pauvre. Il pouvait faire 2 jours sans mettre un repas sous la langue. Mais il s'est jamais plaint de sa situation. Il a toujours remercié Allah pour ce qu'Allah lui a pourvu. A rí i pé tí a bá wo àwa tá wà ń bí lónìí Ọlọ́run ọba kẹ́ wa ní ìgbà míì ní àárín wa èèyàn wà tí máa ń jẹ lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́ ẹlòmíì wà tó jẹ́ pé ó jẹ lẹ́ẹ̀mejì yóò jẹ lálẹ́ tí a bá wo àsìkò òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam tó bá jẹ́ pé ẹnìkan ò bá ní ọ̀rọ̀ ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam náà lọ́lọ́run bá kó gbogbo ọ̀rọ̀ fún ẹni tí ò ní ọ̀rọ̀ tó kò sí àmọ́ abáwo òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam a rí pé òun náà ló tálákà ju àwa tá a wà ní òní lọ débi pé ní ìgbà míì òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ìmọ̀ ṣe ọjọ́ méjì láì má gbé kankan ṣe àkúnkò oúnjẹ kò sì torí bẹ́ẹ̀ pé wọ́n lọ́wọ́ ọba ó sì pè mí lójúṣẹ́ ó sì wá ń febi pa mí ó ń fìyà jẹ mí kò torí ẹ̀ kó sọ yẹn ó gbà fún Ọlọ́run pé Ọlọ́run ọba ló ràn òun ṣe Ọlọ́run ọba lọ́ba tí ó sì yóhun ìkẹ́ tí Ọlọ́run ọba fi ṣìkẹ́ òun kò fi ṣìkẹ́ ànábì kan ṣáájú òun gbogbo nǹkan tí bá ń dé sóhun sẹ́ òun gbà á gẹ́gẹ́ bíi pé ọwọ́ Ọlọ́run ọba ló ti wá gbogbo nǹkan tó dé kó bá dé sóhun ní dáadáa ọwọ́ Ọlọ́run ni èyí tó bá ti dé sí òun ní ìdàkejì náà òun gbà pé Ọlọ́run ọba ni ìtọ́rọ Ọlọ́run ọba sẹ́ kò lè ráhùn ṣe kó wá fìyà jẹun. Le Messie premier alayhi sallam dit qu'aimer véritablement Allah, c'est l'aimer plus que ses propres parents, son épouse, sa famille et tout le reste. Mahdi alayhi salatu wa salam ó sọ fún wa pé ẹnikẹ́ni nínú wa tó bá sọ pé òun nífẹ̀ẹ́ Ọlọ́run ọba ní òdodo á rí i pé ìfẹ́ tó ní sí Ọlọ́run ọba yẹn ìfẹ́ yẹn ó ga ju ìfẹ́ tó ní sí àwọn òbí ẹ̀ lọ ìfẹ́ yẹn ó ga ju èyí tó ní sí ìyàwó àbí ọkọ ẹ̀ lọ yóò ga ju ìfẹ́ tó jẹ́ pé ó ní sí àwọn ọmọ ẹ̀ lọ náà ni àsìkò yẹn la lè sọ pé ìgbàgbọ́ wa ó jókòó a nífẹ̀ẹ́ Ọlọ́run ọba lódodo àmọ́ tó bá jẹ́ pé ìfẹ́ tó wà ní ọkàn wa kò tó ìfẹ́ tó jẹ́ pé a ní sí àwọn òbí wa àbẹ́ ìta ní sí àwọn ọmọ wa àbẹ́ ìta ní sí ìyàwó àbọ̀kọ ká mọ̀ pé ó kù díẹ̀ káàtó inú nǹkan tó yẹ pé a fi ń sọ pa nígbàgbọ́. Allah subhanahu wa ta'ala déclare dans la sourate Al-Baqarah, verset 201, célébrez les louanges d'Allah comme vous avez célébré les louanges de vos pères, ou même plus que cela. Ọlọ́run ọba ń sọ sínú sourate Al-Baqarah ẹsẹ̀ 102 ó ní pé ẹ máa ṣe àfọ̀mọ́ fún Ọlọ́run ọba ju àfọ̀mọ́ tó jẹ́ pé pẹ̀lú àgbéga tẹ̀ ń ṣe fáwọn òbí yín lọ ẹ máa ṣe àfọ̀mọ́ tó jù bẹ́ẹ̀ lọ tó nípa jù bẹ́ẹ̀ lọ fún òun Ọlọ́run ọba àjọkẹ́ ayé. Si nous pouvons atteindre ce degré d'amour, nous pourrons alors dire que nous célébrons la Eid au sens propre du terme. Tó jẹ́ pé tí a bá wo ọkàn wa táwa náà rí pé ìfẹ́ Ọlọ́run ọba pẹ̀lú òjíṣẹ́ ẹ̀ ló kúnnú ọkàn wa ní ìgbà náà la lè sọ pé lódodo àṣẹ ọdún yìí.
nous devons nous analyser et déterminer si nous sommes prêts à nous efforcer d'y parvenir, de parvenir à un tel degré d'amour d'Allah subhanahu wa ta'ala. ó yẹ pé kólúkúlùkù àkàbẹ̀rẹ̀ wa wò ibi tí a bá bẹ́ kù sí nípa ìfẹ́ Ọlọ́run ọba kó yẹ kólúkúlùkù àkàgbé káwọnú ọkàn wa kí ló yẹ pé ká ṣe èyí tó jẹ́ pé ó kù díẹ̀ káàtó inú àwọn àwa wa ká yọ ọ́ kò ká mọ̀ pé a fẹ́ súnmọ́ Ọlọ́run ọba ní ìgbàkúgbà tó jẹ́ pé a bá pàdé bí ní ọdún mi káwọn náà mọ̀ pé ibi tí wọ́n gbé ṣe dé yìí ó lápèjúwe. Le Messie promis alayhi salatu wassalam, parlant du degré de foi ou du degré d'amour d'Allah du saint prophète Mohammed sallallahu alayhi wa sallam, il dit son cœur, c'est-à-dire le cœur de Mohammed sallallahu alayhi wa sallam, était le siège permanent de l'amour d'Allah. Mahdi alayhi salatu wassalam ó sọ fún wa pé tí ẹ bá wo òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam ọkàn ẹ̀ kún fún ìfẹ́ Ọlọ́run ọba ni kò sí àyè kan nú ọkàn ẹ̀ pé Ọlọ́run ọba ò sínú ẹ̀ gbogbo ọkàn ẹ̀ṣẹ̀ Ọlọ́run ọba ni náà ló wà lọ́kàn òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Et le Messie promis alayhi salatu wassalam et l'imam Mahdi alayhi salatu wassalam dit que le Mahdi parfait c'est Muhammad sallallahu alayhi wa sallam. Parce que qui est plus guidé que Muhammad par Allah subhanahu wa ta'ala? Dites-le. Mahdi alayhi salatu wassalam ó sọ pé tí ẹ bá ń wá Mahdi tó jẹ́ pé ó dájú náà ni òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam. Ta ló lè sọ pé Ọlọ́run bá fi òun mọ̀nà ju òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam lọ? Ta ló lè sọ pé òun mú mi ju ẹni tó kú sínú omi lọ kò sólú ẹ̀ nítorí pé Muhammad sallallahu alayhi wa sallam òun la gbé dìde òun la fi Al-Qur'ani fi hàn òun la fi ẹ̀sìn Islam òun la jogún ẹ̀ fún. Ta ló lè wá sọ pé òun máa ṣe jùlọ? Ta ló lè wá sọ pé òun mọ Ọlọ́run yìí jùlọ? Ta ló lè sọ pé òun nífẹ̀ẹ́ Ọlọ́run ọba ju òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam lọ? Àmọ́ àwa tẹ́gbà Mahdi alayhi sallam a lè tíráyì nítorí pé tí a bá tíráyì náà lọ́lọ́run ọba ò náwó fún wa pé a tíráyì lóòótọ́ ẹ súnmọ́ mi. Le Messie promis alayhi salatu wassalam a également affirmé que le véritable amour d'Allah ne se concrétise pas par de simples paroles, mais par un effort sincère et concerté. A rí i pé Mahdi alayhi sallam ó sọ pé ká máa sọ pé àgbà Ọlọ́run bá gbọ́ lẹ́nu òun tutù lásán ni òtá tẹ̀gbọ́n gbé lọ. Àmọ́ tí a bá ní àgbà Ọlọ́run bá gbọ́ ó yẹ pé káàrin ìjà inú ọ̀rọ̀ sísọ wa inú ìwà wa inú ìgbésẹ̀ wa ní ìgbà tí wọ́n bá pè wá ìgbẹ́ wa ṣiṣẹ́ Ọlọ́run ọba ká máa wá ká wá ṣiṣẹ́ Ọlọ́run ọba náà lásán pé àgbà Ọlọ́run bá gbọ́ ní ìgbà tó sọ pé ẹ wá jẹ́ pé Ọlọ́run ọba ìgbà náà làwọn àráyè ìgbà náà ni ọmọ àkàkọ́ àbìkan ìgbà náà ni ìtòrí náà èyí tá a gbọ́ lónìí ó yẹ pé ká fi tún wa ṣe kó tó di Ramadan níṣẹ́ káwa náà máa ń pé inú ọkàn wa Ọlọ́run ọba àtòjíṣẹ́ ńlá Muhammad salam wọ́n jókòó sínú ọkàn wa. Par conséquent, aux affirmations verbales doivent s'ajouter des actes. Òun ni tí mo sọ pé sẹ́ tí a bá ń sọ pé àgbà Ọlọ́run ọba gbọ́ lódodo ó yẹ pé inú ọ̀rọ̀ tá à ń sọ yìí kí ìwà kó tẹ̀lé nítorí pé gbogbo ẹ̀sìn tá a bá ń ṣe tí ò bá sí ìwà nú ẹ̀ àwọn Yorùbá ń sọ pé ìwà lẹ̀sìn ẹ̀sìn sì ní ìwà ẹni tó bá lóun ṣẹ̀sìn tá àríwá rere kan tó lóun gba òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam gbọ́ tá àríwá rere kan lọ́dọ̀ ẹ̀ tó jẹ́ pé tí àwọn ará àdúgbò bá rí wọ́n máa ń sá ni tó jẹ́ pé tó bá wà àdúgbò tó wà oníjàgídíjàgan ni eléyìí nìṣẹ́ kó mọ̀ pé òun ò fi ìwà kan òun ò fi ọ̀gá kan fi jọ mùsùlùmí òdodo dépò pé wàá fi ara fi jọ òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Tel est le véritable islam et tel est le but pour lequel le Messie promis alayhi salatu wassalam est venu. A rí pé èyí báyìí náà ni ó jẹ́ islam òdodo ní ìgbà tó jẹ́ pé ní àdúgbò tá a wà gbogbo ẹni tó bá rí wa sẹ́ wọ́n máa ń rí wa gẹ́gẹ́ bí ẹni ire wọ́n máa ń rí wa gẹ́gẹ́ bí ẹni tó jẹ́ pé wọ́n lè fọkàn tán tí wọ́n bá rí wa sẹ́ ọkàn wọn balẹ̀ pé tí wọ́n bá sáàtì wa wọ́n mọ̀ pé a gbà wọ́n lẹ̀ nù ìṣòro náà ni a lè fi sọ ń pèsè ajẹ́ mùsùlùmí òdodo ajẹ́ mọ́lẹ́yìn Mahdi alayhi salatu wassalam. Au jour de la résurrection, nous en tant qu'Ahmadi, nous n'aurons aucune excuse devant Allah subhanahu wa ta'ala. A rí pé àwa tá a gba Mahdi alayhi salatu wassalam gbọ́ tó bá di ọjọ́ àjíǹde àwa sẹ́ àní ní àwíjàre kan ìgbé ìkan tó fà á nì tó jẹ́ pé àwa àlùjánnà
àwíjàre ìkànnì sí fún wa nítorí pé ọlọ́wọ́n ọba àtòjíṣẹ́ ńlá Muhammad salam wọ́n sọ nípa wíwáyé ìmáàmù àsìkò àwa sì wá sọ pé a gbọ́ ìpè ìmáàmù àsìkò náà a sì tẹ̀lé nígbà tí a tẹ̀lé náà a tẹ̀lé nú ẹnu lásán ni àbí a tẹ̀lé nú ẹ̀kọ́ tí ń kọ́ wa ń pèsè ẹ tẹ̀lé gìgísẹ̀ òjíṣẹ́ ńlá Muhammad salam àwa kò sí àwíjàre kan fún wa nítorí pé ìmáàmù àsìkò kéde alẹ́ àgbàgbọ́ ó yẹ ká gbàgbọ́ inú wa inú ṣe náà ní àfisàn pé a jẹ́ mùsùlùmí amadé àlódodo. Nous disons avec beaucoup de fierté que les autres n'ont pas compris. Ils n'ont pas accepté le Messie promis alayhi salatu wassalam. D'accord, ils n'ont pas compris. Et nous qui avons compris, que faisons-nous? Nous qui avons compris que la prière de Tahajjud, c'est toute notre vie. C'est chaque nuit que le prophète Mohammed sallallahu alayhi wa sallam pratiquait la prière de Tahajjud. Les autres n'ont pas compris, d'accord, ils le font pendant les 10 derniers jours du Ramadan et puis après c'est passé aux oubliettes. Mais nous qui avons compris, est-ce que nous ne faisons pas comme eux? Voilà la question qu'il faut se poser. Et plutôt de critiquer les autres, notre regard doit se retourner sur nous-mêmes. Nous devons nous auto-critiquer au lieu de regarder les autres. Àwọn tó jẹ́ pé apẹ̀rẹ̀ wa ní ọmọlẹ́yìn Mahdi alayhi salatu wassalam tá a máa sọ pé ọ̀rọ̀ Mahdi kò yí àwọn mùsùlùmí yòókù sí àbí ìwọ̀n ànímọ̀ ń pa ẹ̀. Àwọn tó sọ pé ànímọ̀ ń pa wíwáyé Mahdi alayhi salatu wassalam àgbà Mahdi àsìkò wa gbọ́. Ǹjẹ́ ìwà tó ń sọ pé káfù àwọn ọ̀rọ̀ tó jíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam sọ àwọn ọ̀rọ̀ tí Mahdi alayhi salatu wassalam sọ ǹjẹ́ àtẹ̀lé bí ẹ wo àwọn mùsùlùmí yòókù inú àwẹ̀ tí Ramadan bá kù mẹ́wàá gbà náà ní aago 12 òru wọ́n péjọ síbì kan wọ́n làwọn kírun Tahajjud títí dàgbo 4 aago 5. àwa tá a pè wá ní àwọn eléyìí tí Ramadan bá lọ tí àwọn òru mẹ́wàá náà bá tán wọ́n máa ń fi Tahajjud wọn fi kọ́ ó tún di ọdún míì tọ́lọ́run bá fún wọn ní ẹ̀mí lọ́dún míì ó bá tún di mẹ́wàá ó bá kù mẹ́wàá wọ́n tún láwọn lọ Tahajjud à ń lọ Tahajjud à ń lọ Tahajjud. òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alayhi wa sallam gbogbo ìgbésí ayé ló fi kírun Tahajjud gbogbo ìgbésí ayé ló fi kírun Tahajjud. àwọn tá a gbéra wọn ní ọmọlẹ́yìn Mahdi alayhi salatu wa salam tó jẹ́ pé inú oṣù Ramadan à ń jí à ń kí Tahajjud à ń kí Tahajjud ṣé àwa náà á farajọ àwọn tọ̀hún ni tó jẹ́ pé ní ìgbà tí Ramadan bá ti lọ àwa náà Tahajjud tiwa á fi kọ́ kíkà Al-Qur'ani wa á gbé kalẹ̀ wíwá mọ́ṣáláṣí wá gbọ́ rántí á gbé kalẹ̀ ṣé nǹkan tó fẹ́ ṣe lẹ́yìn Ramadan ni tó bá jẹ́ pé nǹkan tó fẹ́ ṣe lẹ́yìn Ramadan ni ká máa ń pé oṣù tí ẹ ń pé adẹ̀yìn sí lónìí ìdáǹsọ̀rọ̀ yìí ká máa ń pé oṣù náà ṣe kò tú kankan lára wa akàngbanú ẹ̀ kọjá agbanú oṣù náà kọjá tí a bá mú àwọn ìwà gẹ́gẹ́ bí mo ti sọ síwájú pé àwọn ìwà rere àwọn iṣẹ́ rere àwọn náfìlà tá à ń dín ní gbogbo ìgbà lóòrèkóòrè tá a yàn tí a fi ń dúpẹ́ fọlọ́wọ́n ọba lẹ́yìn Ramadan ní ìgbà tí a bá tún tẹra mọ́ náà ni Ramadan ó ṣàǹfààní fún wa. Sa Sainteté déclare que la lecture, l'étude et la méditation du Saint-Coran sont également le signe d'un véritable croyant. Òṣù wa sọ fún wa pẹ́sẹ́ kíkà Al-Qur'ani pẹ̀lú àgbọ́yé tó wà ní Al-Qur'ani pẹ̀lú àwọn ṣètò Ọlọ́run ọba má ṣètò Ọlọ́run tá à ń yàgò fún náà ni a lè fi sọ pé oṣù Ramadan náà ṣe ó ṣàǹfààní fún wa. Il est nécessaire de réciter et d'agir conformément au Saint-Coran, parallèlement à l'adoration, afin de renforcer la foi et la certitude. Ó yẹ pé kí a tún tẹ̀síwájú inú kíkà Al-Qur'ani inú iṣẹ́ rere náà ni ìgbàgbọ́ wa yóò fi fẹsẹ̀ múlẹ̀ ṣinṣin. Le Saint-Coran a certes été révélé pendant le mois de Ramadan. Mais le Saint-Coran n'est pas seulement utile pendant le mois de Ramadan. Et le Messie promis alayhi salatu wassalam nous a dit: n'abandonnez jamais le Saint-Coran parce que votre vie se trouve dans le Saint-Coran. Comment vous pouvez abandonner quelque chose qui constitue votre vie? Ní òdodo Ọlọ́run pa ló sọ sínú Al-Qur'ani pèsè inú oṣù Ramadan náà la sọ Al-Qur'ani kalẹ̀ inú oṣù Ramadan òun la sọ Al-Qur'ani kalẹ̀
Al-Qur'an ta sọ̀kalẹ̀ inú oṣù Ramadan kò sí fún kíkà oṣù Ramadan nìkan. Ní ìgbà tí a bá kà inú oṣù Ramadan, ní ìgbà tí Ramadan bá lọ, ta tún wá ń gbé Al-Qur'an náà, ta tún kà, ó lè jẹ́ àyà kan, ó lè jẹ́ méjì, ta kà pẹ̀lú àgbọ́yé tó tẹ̀lé àwọn àyà náà ni o. Tó bá jẹ́ pé a ka Al-Qur'an lásán ní oṣù Ramadan tí a gbé kalẹ̀, a rí pé Al-Qur'an náà kò wúlò kan, kò ṣàǹfààní kan fún wa. Ramadan náà tó jẹ́ pé a dẹ̀yìn sí ìgbà yìí, a rí pé àǹfààní kan ò sínú ẹ̀ ní ìgbà tó jẹ́ pé Ramadan náà lọ gbogbo nǹkan tó so mọ́ Ramadan, iṣẹ́ eré tá à ń ṣe, ìtúsílẹ̀ tá à ń ṣe, nọ́fìlà tá à ń yàn, àtúnṣe mọ́lẹ́yìn Ramadan ká mọ̀ pé kò sí àǹfààní kan bẹ̀ fún wa. Akàfẹ́ bí panú lásán àṣewáṣe sport ní àìmọye ìgbà ni. Allah subhanahu wa ta'ala fasse que nous puissions mettre en pratique tous ces conseils, tous ces enseignements du Saint-Coran et de notre bien-aimé prophète Mohammed Mustafa sallallahu ta'ala alayhi wa sallam. Allah nous pardonne nos péchés et nous accorde les bienfaits de ce mois de Ramadan. Amir wa ń sọ fún wa pé Ọlọ́run ọba gbogbo oore tó jẹ́ pé Ọlọ́run ọba ṣe inú oṣù Ramadan náà kọkàn má fò wá dánú ẹ̀. Gbogbo ládá tí Ọlọ́run ọba fi sínú oṣù Ramadan kọkàn má fò wá dánú ẹ̀. Gbogbo èyí tó jẹ́ pé a ṣìṣe nú ẹ̀ nítorí pé kò sẹ́ni tí ó rìn tẹ́lẹ̀ ò ní rìn. Gbogbo èyí tá a ṣìṣe nú ẹ̀ kọ́lọ́run ọba ṣe kó ṣàmójúkò nú ẹ̀ fún wa. Dáadáa tó jẹ́ pé agbéṣe nú ẹ̀ bó tilẹ̀ wù kó kéré tó kọ́lọ́run ọba kó fi san wá ní àdìpèlé ẹ̀san. Kó jẹ́ pé Ramadan náà ṣe yóò wúlò fún wa, yóò wúlò fún ẹbí, yóò wúlò fún jọ, yóò wúlò fún ìlú. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله ونشهد أن محمدا عبده ورسوله عباد الله رحمكم الله إن الله يعمر بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والبغي يعظكم لعلكم تذكرون اذكروا الله يذكركم وادعوه يستجب لكم ولذكر الله أكبر. Je vais vous inviter à vous joindre à moi pour une prière silencieuse. Amir ní ká fi ọkàn wa fi ṣe ọkàn kan pẹ̀lú òun láti fi ṣe àdúrà ti ìdí tí ò ní kọ́lọ́wọ́n ba kó gba ìbádà oníkálùkù wa kọ́lọ́wọ́n ba kó sì gba àdúrà wa. Bismillah. Dans nos prières, nous allons nous souvenir de sa sainteté, Hadrat Khalifatul Masih al-Khamis, Ayadahu Ta'ala bin Nasir Aziz, qu'Allah lui donne la santé, qu'Allah lui donne la longévité, afin qu'il puisse poursuivre la mission qu'Allah lui a assignée. La mission de propager le message du Messie promis, alayhi salatu wassalam, dans le monde entier. Amir ní inú àdúrà wa kárántì òjò wa kọ́lọ́wọ́n ba kó fún ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà kọ́lọ́wọ́n fún ní ẹ̀mí gígùn tó jẹ́ pé iṣẹ́ tí Ọlọ́run bá gbé fún iṣẹ́ tí Ọlọ́run bá fi rán Mahdi alayhi salatu wassalam tóun wá wà lérí àga ní òní kọ́lọ́wọ́n ba ṣe kó fún ṣe kọ́lọ́wọ́n bá kó fún ní ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà nítorí pé àlàáfíà ní máa ń wà lámá fi sọ pé à ń bẹ a lè ṣiṣẹ́ kọ́lọ́wọ́n bá fún ní àlàáfíà àtẹ̀mí gúngùn. Bismillah.
آمين. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. عيد مبارك. عيد مبارك. ईद मुबारक ईद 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 ईद मुबारक ईद